To enter the new year we are about to enter. Olúwa ní kí n sọ fún ẹ pé ẹ̀mí mímọ́ yóò pa ọ́ lẹ́rìn. The Lord say I should tell you that the Holy Spirit will make you laughter. Ní agbára Ọlọ́run lálẹ́ yìí. By the power of God tonight. Èmi ò mọ̀ bóyá àdúrà yìí ti ẹ ni o. I don't know if you are part of this prayer. Mo gbàdúrà fún ọ. I pray for you. Ìnira kì í bá ọjọ́. Depression will not come upon the day. Bó o bá lè rí àmì ṣe dáradára. If you can say powerful amen. Ní orúkọ Jésù, ìnira ò ní dé bá ọ. You will not be afflicted in Jesus' name. Mo ní ní orúkọ Olúwa àwọn ọmọ ogun. Because the Lord of hosts. O ò ní wojú ẹgbẹ́ kò tó jẹun. You will not look unto your mate before you get food to eat. Àṣẹ ni mo rán sínú ayé rẹ. I declare authority to your life. Níbi tí àwọn ẹlẹgbẹ́ rẹ. Where your mates. Tí wọ́n ti ń fi ìrọ́jú náwó. That they find it easy to spend money. Ìwọ́n tó bá ń fẹ́ owó, ìwọ́n nìkan ni kò ṣàmì. Those of you that you want financial breakthrough say amen. Ìrọ̀rùn ló máa fi náwó. You will find money to spend at ease. Iṣẹ́ tó ò tí ì parí. That your project that is about to accomplish. Iṣẹ́ tó ò tí ì parí. That your project that is not completed. Èyí tó dáwọ́ lé yẹn. Which you have laid your hand upon. Lórí ọmọ rẹ. Over your children. Lórí ilé ìwé rẹ. Over your education. Lórí ọjà rẹ. Over your business. Iṣẹ́ tó ò tí ì parí, ẹ mọ yóò parí ẹ. The Lord will accomplish it for you. Bó o bá ń wo wájú. When you look at the front. Angẹ́lì ìrànlọ́wọ́ kò dìde fún ọ. The angel of help will rise for your support. Mi ò fagbára mú ẹ o. I do not force you. Tálẹ̀ ìbá rí ọkọ̀ já. If this night bypass you. Tó o bá lè rábì ṣe. And you find it not to say amen. Àjẹgbé bí Jésù Olùgbàlà bá rí ọkọ̀ já ó tán nìyẹn o. If Jesus our Lord will bypass you, that is the end. Ní orúkọ Jésù. In the name of Jesus. Gẹ́gẹ́ bí ọwọ́ ṣe ń ga ju orí lọ. The hand is lifted above the head. Gẹ́gẹ́ bí ọwọ́ ṣe ń ga ju orí lọ. As the hand is lifted beyond the air. Wàá ga ju àwọn ẹlẹgbẹ́ rẹ lọ. You will be lifted above your contemporaries. Ẹjẹ́ ń sọ eléyìí fún yín. Let me say this one to you. Fún ìṣẹ́jú tó kù báyìí. For the remaining minute that is left. Mo ní àdúrà yìí, ó dẹ̀ gbọdọ̀ gbà lórí ẹ. And I'm sure that this prayer must be answered over you. Ẹgbẹ́gbẹ́ ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́gbẹ́. Ẹ̀rú àwọn lọ́yà ló wà láyé. There are thousands and thousands of lawyers on the earth. Wọ́n kàwé lásán. They are educated for nothing. Ṣùgbọ́n wọn ò tẹ́gbẹ́. But they were not up to their contemporary. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni lọ́yà. And many are professional lawyers. Ó ṣẹlẹ̀ mọ̀ pé lọ́yà ni wọ́n. And even not identify them with their profession. Ó ní wáyé sá. You will not come to this world in vain. Oríṣi nǹkan mẹ́ta lọ́lọ́run fi ń gbéyàn ga. There are three distinct ways whereby the Lord lifts somebody up. Ìwọ́n tó bá ń fẹ́ mi ò fagbára mú ẹ o. Only those of you that you desire it, I do not force you. Oríṣi nǹkan mẹ́ta láyé ni Ọlọ́run fi ń gbéyàn ga. Only three distinct ways by which God lifts somebody up. Mẹ́tẹ̀ẹ̀ta ló yẹ kó dá sí ọ̀rọ̀ rẹ ní ìṣẹ́jú yìí. And the three supposed to interfere into your matter. Tí n bá ti sọ iyọ̀ kan nínú ẹ̀. When I make mention of one out of it. Tí o bá ti fit rẹ kó pa irú ẹ mọ́. If it does not befit you, you keep quiet. Bàbá ti sọ ilé ìkejì. And when I say the second one and the third one. Láyé yìí. After this. Wà á wọnú ògo rẹ lọ. You will enter into your glory. Bí mo dẹ̀ ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ yẹn. And as I'm saying it. Kí n tó sọ mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Before I mention the three. Gbogbo ẹni tó fẹ́ tí Ọlọ́run tó fẹ́ wọnú ògo tuntun lọ. Those of you that want to. I want to enter into new glory. Mo fẹ́ wọnú ògo tuntun. I want to enter into new glory. Mo fẹ́ nǹkan tuntun. And I want a new thing. Àwọn
ogoji eniyan to fe kan tutu. Only 40 set of people that want new thing in their life. O mu ore pataki lowo ko sare wa tuwaju. You bring out a precious something and you come out. Se ri bi adua yi ba ti land sori e bayi. If this prayer land upon you now. Ma je o ba olori ijoko nbe ye ko tun sare jade. Don't allow that element to meet you at your city before you come out. Mo fe ko sare tayo awon elegbe re. I want you to run beyond your mate and come out. Lada yo. Tonight. As you are taking steps to come out, the Lord will take you into new glory. Amen. That your amen is too shallow. Say amen 7 times. Amen, amen, amen. Amen, amen, amen. So sile ki aja be ye ko ku odi be. Do it on time and leave the place. O ku adua yo kan joso. Remain just one prayer. Akobi re. Your firstborn. Atawon to tele. And those of them that follow your firstborn. Egba oro Olorun lori won. Listen to the word of God over them. O ni gbawe ofo lori enikeni won. You will not take the letter of money over any one of them. Amen. Amen. Tete, sari lo sori duro. Quickly come out and go back to your seat. Adua yo kejo lo wa ku bayi. It remains just one prayer. Dide duro ko wo waju. Stand up and look at the front. Awon kan meta. 3 ways. Whereby God lifts some peoples up. Number one is the power of Holy Spirit. I pray for you where you are. Maybe you don't know the meaning. The power of the Holy Spirit that will make you to be recognized throughout the universe for good. That power should follow you everywhere you are going. Number two. Whereby we can be lifted on high. On this earth that you have. Number two. Are good people. Who want good people to surround them? Influential people. Listen to this. When I pray this prayer, you will make a round about. So that good people, that they may surround you before the end of the year. In the name of Jesus, you need influential people around you. The Lord will make them to surround your life. Listen to the last one before you sit down. Fatile, walk back in. Oh yeah. This prayer you are going to offer now. This only one. No matter fasting you may observe. No matter the title you might be holding as a servant of God. If there is no money in your life, you will remain in the same position. I'm not praying concerning your headache now. What is more than the headache affecting your life is what I want to talk about and affect. That is to be in the midst of your mates and you are poor among them. Authority wants to go into your life now. The amen you are going to offer is going to be three powerful ones. You make a loud noise. And from this minute, God is talking to me about you. You will start to work on money. Amen. Amen. Amen.
from now you will start to work on money in Jesus' name. Amen. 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 Take out your handkerchief and wave it.